Bismillah ar-Rahman ar-Rahim. Dr. Pleasant Beat Alafia. Angeli Mionisu. Liwuya Oguwa Ato. Lola kumba ya kuwa lalu waba. Ewe nja. Lola kumba ya kuwa lalu waba. Ewe nja. Ewe nja. Ewe aja. Ewe nja. Awone ni daba zumi nojadiwa. Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allah ruwaba. Iwalo pama, iwalo bara jade. Yeah, Allah ragba yidani yo, Allah to wada, zalo dendro. Eyito ni kawa mafe weda la denfida. Iwa shalo ni kokoro pogo kemine niyo. Wasikuru ni wanina zemulu. Emi ni omo yin aburo yin olulufe yin doctor ti o lati buyi taye mo si we je aisan o kere o tobi olodum fi se ni ko kan wa oto la aisan oto la run ami je ji omo ya kan na omo aba kan na ni won oluwa ni fi aisan se mi o oni fi somo mi oni fi saya mi oni fi se gbo eyin olulufe mi pata lori eto yi keke be se mo lori eto yi a loro meji ta mo nso ju ailera iwosan arun lo ti a ba de nso nipa iwosan arun omo to bi po ninu iwosan arun ti a nso ro nbi bayi o na ni itoju ara atawon nkan mi to tun sumo be o la nso nbi bayi wọ́n fi àsìkò yìí mo fi ṣe ládùúrà fún gbogbo èyí tẹ wà ń sòro àìsàn kan tàbí àrùn kan ọlọ́run ò ní fi àrùn àìsàn ọlọ́run fi ṣe ẹnì kọ̀ọ̀kan wa gbogbo àwọn tó wá wà ní ipò àìsàn àti ipò àrùn ní wákàtí ọ̀wọ̀ yìí kí ọlọ́run kó bá wa mú wọn ní ara dá gbogbo wa láláìsàn àyàfi ẹni tí ọlọ́run mi ọba mi bá wò sàn ẹ rí àìsàn kò sí àìsàn náà tí ọlọ́run dá tí kò ní ìtọ́jú àyàfi tí àbámọ ìtọ́jú ẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tàdé ń jẹ táàmù ọ̀pọ̀ nu wọn olófa àìsàn sára bẹ́ẹ̀ ni ẹ wá rí àìsàn tí ó wà le jù tí ò ní nítọ́jú táyé ò ní rí ìwòsàn rẹ̀ ọlọ́run fi kàn wá ọlọ́run fi kàn mí wọ́n fi kàn wọ́n mi wọ́n fi kàn gbogbo ẹni tẹ́ ń wò mí pátá ẹ wá rí nǹkan tí mo mú wá fún wa ní òní òun náà ni ìtọ́jú aláboyún tí aláboyún bá ti wà ní oṣù kẹsàn-án tàbí inú ẹkùnríjì mi tí aláboyún bá ti wà ní oṣù kẹfà sí keje ó la máa ń lo kinní fún wọn omi ò tó ẹ̀jẹ̀ ò tó kò ní ṣerú aláboyún bẹ́ẹ̀ tàbí aláboyún bímọ tán ẹ̀jẹ̀ ò dá lára ẹ̀ kò ní ṣe tí a bá ń lo nǹkan yìí fún aláboyún ẹ wá rí kí ni nǹkan tí a máa wá tá a máa ń lò fún irú nǹkan báyìí gbogbo alamọ èso tí wọn ń pè ní kóró àgbálùmọ tá a máa ń pè ní station kóró àgbálùmọ èyí tá a bá lá àgbálùmọ tán tá a máa ń ju kóró ẹ dànù ìgbà míì ẹlòmíà mistakenly àgbèmí àtún yàmọgẹ padà kóró àgbálùmọ ẹni a fẹ lò ó ẹ jẹ ká wa kó pọ bóyá bí agolo méèkì kan tàbí méjì tàbí mẹta tába ti wá ẹ jẹ́ ká jó pẹ̀lú odidi àtàrí kan ẹ jẹ́ ká jó kóró àgbálùmọ̀ yìí pẹ̀lú odidi àtàrí kan wá jẹ́ ká lọ kúná tába ti kúná ẹ jẹ́ ká rọ́ pamọ́ síbi kan obìnrin tó wà nù oyún tó yàn ti kú oṣù méje tàbí mẹ́jọ kó bẹ̀rẹ̀ sí ni máa fi omi lásán máa fi lo oògùn yìí títí di ọjọ́ ọ̀kúnlẹ̀ kó máa bu díẹ̀ sọwọ́ kó máa fi omi lò ó obìnrin bímọ tán ẹ̀jẹ̀ ò dá kò ní jẹ́ tiẹ̀ obìnrin bímọ tán wọ́n ń fa ẹ̀jẹ̀ sí lára omi ò tó ẹ̀jẹ̀ ò tó kò ní jẹ́ tiẹ̀ ọlọ́ọ̀bá ni ọba tó ń ṣe ìdáàbòbò faláboyún àwa náà ń gbìyànjú ni
igbiyanju wa olohun je ko jasasan lori awon aya wa ti a ba ti se se yi to biyan ba ti wa ni ipo pe o ti wa ni osu keje tabi osu kejo tabi osu kesan e je ka ma bu fun die die ko ma mu e la se olohun omi oto eje oto tabi obirin bimo tan eje nda lara re o le je ti e bi a se ma nlo niyan e wa ri oro mi oniju bayi lo na ni oni emi na ni omo yin aburo yin olulufe yin Dr. Motiu Olatiboye ti aye mo si winje awa ti yawo video yi ta ti subscribe egbe channel yi na laruge e mo se lawa nikan e je ka gbe laruge asa yoruba oni ka luwi atebu otolasa otolesin beni ntabasi lalo jabo fun olohun emi wa ni fi owo mi ni fi sika laye beyan ko mi ka gan se mi o ni se amoye igba to ye kiyan ti sika amo pelu suru wallahi ta'ala ismu lil islawa olohun mo gbeyan ga ni olohun wa ni fi mi ati ko ni fi wa sile o mo wa ki gbugbo wa le kan si e ku fe e ku aduro ti gbugbo ata ti subscribe mo ki wa gbugbo ata ti subscribe la ja sori eto ni oni e ma lo e gbiyanju e subscribe sori eto yi tori gbugba ona la ma n soro nbi bayi ko de soro kan ta so nbi bayi ti ko ni anfani ko si anfani fun gbugbo wa oro mi oni waju bayi lona le ni mi na ni omo yin aburo yin Dr. Motiu Olatiboye ti aye mo si winje to ba tun wa digba mi a tun mo oro mi to tun yato si eleyi wa to o dabo.